Àgbẹ̀ni ránṣẹ́ kan òǹdí kan lọ́wọ́ one. Two ojú ń pé wrong now. Now, ìwọ kan kọ̀ jáde. Oníwọ pásọ̀ kí gbogbo aráàlú kan máa dọ̀bálẹ̀ fún ẹ, kan máa kúnlẹ̀ fún ẹ. Láì tẹ́wó, láì sí kankan. Wọ́n ń pààrọ̀ ọba. Onígbé kan tún gbàwẹ̀, ó tún gbowó lọ́wọ́ wọn. Àwọn obìnrin mi dẹ́wà tó yẹ pé ọ̀hún tí dọ̀bálẹ̀ ọ̀hún tí kí ọkọ wọn káàárọ̀ bọ̀ wọ́n ti jí wá báyìí. Ẹlòmíì báyìí ó bẹ̀rù pásọ̀ jọ kọ́lé ẹ lọ. Ṣé ń gbọ́? Àwọn ọmọ gbé yín débẹ̀ yẹn o ò lè kúnlẹ̀ kó tẹríba fọ́kọ́lé ẹ bọ̀ ó lè lọ sùn síwájú pásọ̀ kó tẹríba. Ẹ change topic, ẹ package ara yín. Pásítọ̀ lèmi náà, ọmọ Ọlọ́run ni mí, ìránṣẹ́ Ọlọ́run ni mí. I'm a believer, I'm not a preacher. Believer onígbàgbọ́ ni èmi. Ṣé ń gbọ́? Preacher is not a believer. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ nìyẹn. Preacher come and meet believer. Na inside this motor I dey for America where I talk say God make God do am for me. Àdúrà ló ń gba agbára kọ́. Ṣó ń gbọ́? Ẹni bá ní máa rògó mi lò. Ìwọ tó ní pé Ọlọ́run pé ẹ̀ tó wá fẹ́ bójú ọmọ Ọlọ́run jẹ́ Ọlọ́run á pa ẹ́. Ṣó ń gbọ́? Ṣó mọ̀ pé I'm surrounded by enemy ni. Ọlọ́run ló ń ṣọ́ mi. I'm a human being, I'm not perfect. Mo dira. Mo gbó kírákírá èmi ọmọ Ògùn. Wọ́n bí mi sóògùn. Àjẹ́ nìyá mi, èmi ọmọ àjẹ́ ọ̀run. Ẹni bá kọlù mí, ó kọlù ayé. Ẹni bá ṣẹ̀ mí, ọ̀run ò ní dáríjì. Ìjọ tó o bá ẹni bá ní bí n bá rògo mi lò ó máa bínú wọlé ni. Àwọn ẹlẹ́kọ̀ọ́ ọ̀run tó máa ń polówó fún èèyàn tó fi máa gbọ̀run ló á pè ẹ̀. Ìṣẹ̀dá tó bá ń pè mí níre, tó bá ń fún mi lówó tó ń jẹ́ máa tó ní kí n máa ṣoríire, tó ń sọ̀rọ̀ mi níre tí a máa dire. Ẹ sọ tèmi níre, ẹ pé tèmi níre kí tí yín máa dire, ẹ sọ̀rọ̀ mi níre kí tí yín dire, ẹ bó lóore yọ̀ kí tí yín náà lè dé o. Mo gbé yín débẹ̀ ni o. Ògo forever lèmi inú ìṣògo ọjọ́ kan, inú ìṣògo ọdún kan, ògo gbogbo gbà. Ọmọ ìgbà kí n gbàgbà kó gba àgbà tí ó gbà dàgbà yà. Mo gbé yín débẹ̀ ni o. Ṣé rí mo ti wọ aṣọ ogun. Èmi ọmọ Ọlọ́run. Mo máa ṣe sàárà pa yín. Mo máa bọ̀gún pa yín. Mo máa bẹ Ọlọ́run pa yín. Ilẹ̀ àánú a máa lórí ilẹ̀ ẹ máa gbà. Èmi ògo. Mo wá wọ ṣọ́ọ̀ṣì mo máa sá. Wọ́n lé mi bọ̀ mo wọ mọ́ṣáláṣí mo wọ ṣọ́ọ̀ṣì mo wọlé babaláwo. Èmi ìka of Africa tó ní Montana. Agwọ̀lúmọ̀tẹ́ of America. Èèyàn tó fún ní 10 years permit visa ní Canada. Ẹ kú mi. Jẹ́jẹ́jẹ́jẹ́ mo jòkó mi jẹ́, ayé máa fẹnu bògó mi jẹ́. Wọ́n ní mo stubborn, my heart is not stubborn. Èmi ọmọ ọgbọ́n. Hey, people should come. Ẹ̀yin lẹ jálè àgbọ̀n. Tẹ́ bá ní ẹ stubborn, tẹ́ bá ní ẹ stubborn, àwa go as stubborn. Tẹ́ bá ní ẹ stubborn, àwa go as stubborn. Jẹ́jẹ́jẹ́jẹ́ mo jòkó mi jẹ́. Ẹ lè yàwé tó wà lù. Má gbé, ẹrù ẹlẹ́rù ni má gbé. Tẹ́ bá ní ẹ stubborn, àwa go as stubborn. Olúwa bless my tomorrow pass today. Ẹ wá jẹ́ ń gbé ń débẹ̀. Ta ló ní èmi ò ní rògo mi lò? Ìṣẹ̀dá tó bá ní kí n má rògo mi lò back to sender rí mo dá padà. Bí mo ṣe ń dira, ọjọ́ ọ̀la tèmi ti dá, èní ti dá. Àwọn ọmọ mi rè mo tún ń dira fáwọn náà. Ẹgbẹ́ orí wa.